Olúwa o ṣé, Olúwa a fi ọpẹ́ fún ọ, Ọlọ́run Ísírẹ́lì a fi ìyìn fún ọ, ọba tó lágbára lórí ohun gbogbo. Jésù mà ṣe, àpáta ìgbàlà, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, olùgbàlà o ṣe, gbọ́dọ̀ Jésù, gbọ́dọ̀ Ọlọ́run, Jésù ṣe. Bàbá a fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run yìí. Lift your voice, exalt him, magnify the name of our God, magnify the name of our God, magnify the name of our King. Thank him. Jésù ṣe, olùgbàlà mà ṣe, olùgbàlà ṣe, wọ́n tó pọ̀ nípa tágbára ò ṣe, wọ́n tó ní gbogbo agbára ò ṣe, wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́ ò ṣe. Nípa lọ́wọ́ Ọlọ́run yìí, àìkú àìṣá Ọlọ́run ìgbàlà ńlá, ọba tó gbà á lọ́wọ́ ìyà gbogbo. Nípa lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó mú ẹ̀gàn àti ìtìjú kúrò ní ọ̀nà rẹ̀. Lift your voice and appreciate him. Nípa lọ́wọ́ Ọlọ́run yìí sẹ́wọ̀, olùgbàlà ó máa ṣe òun, Ọlọ́run mi ó máa ṣe òun. Jésù, o ṣé bàbá, a fi ìyìn fún ọ. Ìyìn àìlópin ni bàbá, because he deserves to receive all that glory. Jésù ṣe, olùgbàlà ó máa ṣe òun. Thank him. Appreciate him of his goodness. Appreciate him of his love. Appreciate him of his favor. Appreciate him of his grace. Jésù ṣe, Jésù ṣe, Jésù a fi ìyìn fún ọ, Jésù a fi ọpẹ́ fún ọ. Àpáta ìgbàlà, Ọlọ́run mi, ìwọ ni mo fi ìyìn fún ọ, bàbá. Àpáta ìgbàlà, Ẹlẹ́dàá mi, ìwọ ni mo fi ìyìn fún ọ, bàbá. Àpáta ìgbàlà, Ọlọ́run wa, ìwọ ni a fi ìyìn fún ọ, bàbá. Bàbá, àpáta ìgbàlà, Ọlọ́run mi, ìwọ ni mo fi ìyìn fún ọ, bàbá. Àpáta ìgbàlà, Ẹlẹ́dàá mi, ìwọ ni a fi ògo fún ọ, bàbá mi. Àpáta ìgbàlà, Ọlọ́run mi, ìwọ ni a fi ògo fún ọ, bàbá. Gbọ́dọ̀ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ, ọba tí ò yójú tì ọ. Jésù ṣe o, ọba tó pọ̀ nípa tágbára, ọba tó gbà wọ́n ìyà yìí. Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣe o, Jésù ṣe o, Jésù ṣe o, Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣe o. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, ohun rere pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé, abániṣe òde ọ̀run. Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé.
rẹ̀ sí. Begin to thank him and appreciate him. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí, ẹ ká fi ògo fún Jésù, ẹ ká fún ẹni tó gbà wá lọ́wọ́ ìyà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Jésù ṣé o, Jésù ṣé fún ohun tó ń ṣe. Lift your voice and just begin to appreciate the Lord. Appreciate him, give that honor to him, give that praise to him, give that glory to him, give that adoration to him, give that worship to the Lord, give that praise to the King. Worship him and exalt him, worship him and praise him, worship him and adore him. Lift your voice, bless him, bless the Lord. Bless him for what he has done for you. Bless him for what he will do. Give that glory to the Lord. Give honor to the King. What a mighty God that we serve. What a King of kings and the Lord of lords. The ancients of days, our place of strength and power, our place of glory. Appreciate the Lord. Appreciate him for his love. Appreciate him for the grace. Appreciate him for the strength of God. Lord, we thank you. Give that honor to him. Let's give that honor and glory to him. Let's give that adoration to God. Father, we thank you. Father, we honor you. Father, we bless you. Father, we glorify you. Father, we thank you. Glory be to your name. In Jesus' name, we pray. Let us begin to ask God for forgiveness of every sin. That Lord God of heaven to forgive us all our sins. Cleanse us from every iniquity. Wash us from all trespasses. Let's begin to ask the Lord, our Jehovah God, to forgive us all our sins. Cleanse us from every iniquity and wash us from every trespasses. Let us begin to plead the blood of Jesus to wash away all our sins, O God. Every sin, in the name of Jesus. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò jẹ́ rí ìwọ bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ rán mi, èyí tí ò jẹ́ ó fọhùn fún ayé mi. Begin to ask the Lord, our Lord God of heaven, to forgive us all our sins. Dárí gbogbo àṣírí déjì, ó lè dáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run kí a lè má bẹ̀rù rẹ̀. Ask the Lord, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú rẹ lónìí. Ask him to forgive every sin that may be before him, every sin that will not allow us to experience the glory of God, that will not allow us to experience the touch of God, every sin that will not allow us in the name of Jesus to see our miracle, every sin of the heart, gbogbo ẹ̀ṣẹ̀ ọkàn ní orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ àfihàn gba Ọlọ́run tó, in the name of Jesus. I tẹríba fún ọ̀rọ̀ rẹ̀. Let's ask the Lord, Father, forgive me all my sins. Let's lift our voice to him, that Lord God of heaven, to forgive us all our sins. Begin to ask Jehovah God to come into your life right now. Embrace fún Ọlọ́run kọ́lọ́run kó sọ̀kalẹ̀ wá sínú ayé rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ask him that you want to see him. Olúwa mo fẹ́ rí ọ. Olúwa sọ̀kalẹ̀ wá. Olúwa máa bọ̀ nínú ayé mi. In the name of Jesus, ask the Lord for divine visitation. God, ẹ ká gbé fún ìfọwọ́kàn ọ̀run láwọ́lọ́wọ́, the touch of heaven, ìfọwọ́kàn agbára. In the name of Jesus, ìfọwọ́kàn ọ̀run, the touch of God. Begin to ask God for his touch. Ẹ ká gbé fún ìfọwọ́kàn rẹ̀. Azuka tayaba, la prendo sukotoyaba, repasukaba. Ẹ porúkọ Jésù dára. Ẹ bèrè fún ìfọwọ́kàn ọ̀run, that the touch of God, ìfọwọ́kàn tí ń já gbogbo ìdè pàwátá ní orúkọ Jésù. Ìfọwọ́kàn ọ̀run láàárọ̀ yìí, that will break that yoke of enemies in your life, in the name of Jesus. Olúwa fọwọ́kàn mi, Olúwa fi ọwọ́ agbára rẹ̀ ní orúkọ Jésù fi tán gbogbo ìṣòro mi, in the name of Jesus. Náwó agbára jáde. Somebody pray to God, that Lord Jehovah God to stretch forth of his hand of power. Olúwa náwó agbára rẹ̀ jáde. Sọ ayé mi sẹ́ láti bá gbogbo ogun, láti gbé gbogbo ogun mi
ní orúkọ Jésù. Somebody pray to God. Olúwa náwó agbára rẹ jáde láti dá ẹ̀tọ́ mi padà fún mi ní orúkọ Jésù. Olúwa náwó agbára jáde mazuko kokaba lekatayaba kushiaba repatunderebo rapatunteaba ẹ pe orúkọ Jésù. Olúwa náwó agbára jáde ní orúkọ Jésù. Alọ àwọn fẹ́ ọwọ́ agbára ẹ̀wọ́ lọ́rùn, the hand of your power, ọwọ́ agbára ìwọ Olódùmarè. Olúwa náà jáde. Somebody pray to God. Bí kí Ọlọ́run kó náwó agbára rẹ̀ jáde ní orúkọ Jésù. Kí gbogbo ohun kó ṣẹ́ lónìí ní orúkọ Jésù. Olúwa náwó agbára jáde ní orúkọ Jésù. Kí ìtìjú ayé mi tán ní orúkọ Jésù. Olúwa náwó agbára jáde kó bá àìní mi pàdé. Somebody pray that the Lord should stretch forth in the end of his power. Kó bá ọ pàdé in the name of Jesus. The hand of power of God. Ọwọ́ agbára Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa náwó agbára kó bá àìní mi pàdé. Somebody pray. Olúwa náwó agbára jáde kó bá àìní mi pàdé in the name of Jesus, to break the yoke of enemy from you. Láti já gbogbo èdè ọ̀tá yẹn ní orúkọ Jésù. Olúwa náwó agbára jáde kó mú ẹ̀tọ́ ayé mi bọ́ sí. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ agbára rẹ mo fẹ́ rí o. Is the hand of your power that I want to see. Ọwọ́ agbára ìdánimọ̀ fún rere in the name of Jesus. Ọwọ́ agbára tí ń sọ ayé ẹni dòmìnira. The hand of God that set you free. Ọwọ́ agbára tí ń sọ iṣẹ́ ẹni dòmìnira. The hand of God's power that set someone free. Lọ́wọ́ ìgbèkùn ẹni bí. Lọ́wọ́ ọ̀tá ní orúkọ Jésù. Olúwa náwó agbára jáde. Látó kayaba. Ló sún tekabo. Lákàndárìbà súndàbà. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ agbára ọ̀run náà jáde lónìí ní orúkọ Jésù. Kí gbogbo ìdààmú parẹ́, kí gbogbo àìsàn parẹ́, kí gbogbo ogun wọlẹ̀. Ọwọ́ agbára ńlá Ọlọ́run ní orúkọ Jésù. As all the Lord should stretch forth the ends of power. Ọwọ́ agbára Olódùmarè ní orúkọ Jésù. Olúwa náà jáde ní orúkọ Jésù. Náà jáde sórí ọ̀rọ̀ mi. Somebody pray. Kí ọ̀run náwó agbára jáde sórí ọ̀rọ̀ ayé rẹ lónìí ní orúkọ Jésù. Olúwa náwó agbára jáde sórí ọ̀rọ̀ ayé mi lónìí ní orúkọ Jésù. Olúwa náwó agbára ìṣẹ́gun rẹ jáde. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà kó sọ fún Ọlọ́run. Pray and talk to God. The Lord should stretch forth ends of his power in the name of Jesus. Let every battle come to an end. Let every shame come to an end. Let every disappointment come to an end. Kí gbogbo ìtìjú pátápátá kó tán. Kí gbogbo ẹ̀gàn kó fò lọ. Somebody pray fún agbára Ọlọ́run in the name of Jesus. Maziko tó rabagaba lè senko tó limasa. Gbàdúrà kó bè fún agbára Ọlọ́run. Ọwọ́ agbára Ọlọ́run ní orúkọ Jésù. Èyí tí ń fi fún ayé ẹni ní orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run. Èyí tí ń gbẹ̀tọ́ ẹni. That's the hand that you want to see. Ọwọ́ agbára ti fẹ́ rí nìyẹn. Ẹ pe orúkọ Jésù. Ó yá kó nàjà sórí ọ̀rọ̀ ayé yín lọ́wọ́lọ́wọ́. Let it spread that hands upon your life. Ní orúkọ Jésù kó nàjà jáde sórí ayé ọmọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa náwó agbára jáde ní àárọ̀ iṣẹ́. Ẹ pe orúkọ Jésù dára. Olúwa náwó agbára jáde ní orúkọ Jésù kó fi fún ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa náwó agbára jáde kí ohun rere lórúkọ Jésù kó dàpọ̀ mọ́ iṣẹ́ mi. In the name of Jesus. Ní orúkọ Jésù gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run àṣẹ tí mú irúgbìn dàgbà. Àṣẹ ńlá èyí tó máa ń mú irúgbìn dàgbà. Àṣẹ kan ni wọ́n á gbìn nǹkan kékeré. Wọ́n á gbìn nǹkan yẹn ká di púpọ̀. Àṣẹ kan ni pé tí wọ́n bá ti gbìn kó pọ̀ ni. The grace to multiply, the grace to increase. Àṣẹ tí máa ń mú irúgbìn dàgbà. Ní orúkọ Jésù bàlẹ̀ iṣẹ́ mi bàlẹ̀ ọ̀nà mi lónìí. Ẹ kó porúkọ Jésù bí tẹ́ wà. Àṣẹ ńlá èyí tí ń mú irúgbìn dàgbà. Àṣẹ ọ̀run èyí tí ń mú irúgbìn dàgbà. Ó yá bàlẹ̀ ayé mi. Ó lọ kí ayé ẹni kò lójú kan o. Ó lọ kí ayé ọmọ yẹn kò lójú kan o. Ó lọ rí iṣẹ́ yẹn ká ayé ẹni kò lójú kan.
that the grace that makes things to grow. Àṣẹ ńlá èyí tí máa mú irúgbìn dàgbà. Ó yẹ orúkọ Jésù kó bàlẹ̀ ayé Ọlọ́run ńlá ló gbàdúrà orúkọ Jésù ọba tó pọ̀ nípa àtàgbára. Àṣẹ tó máa mú irúgbìn dàgbà ó yá bàlẹ̀ ayé mi. Ọlọ́run sọ fún Jésù lọ́wọ́ àṣẹ tí máa mú irúgbìn dàgbà ó yá bàlẹ̀ ọ̀nà mi. Àṣẹ Ọlọ́run tí mú irúgbìn dàgbà ní orúkọ Jésù. Àṣẹ tó mú gbogbo pọ̀ sí ní orúkọ Jésù. Àṣẹ tí mú ìbùkún wá ní orúkọ Jésù. We are Baliani, ask for that authority to do great, to move forward, to come out of where you are. In the name of Jesus, let that power rest on you. Àṣẹ Baliani mi lónìí ní orúkọ Jésù. Àṣẹ tí máa mú irúgbìn dàgbà fún rere. Le prando sukayaba. Àṣẹ ọ̀run ńlá ní orúkọ ètí ayé mi ó fi dàgbà. Rapatoya, that your life will increase, that your life will multiply. Somebody pray for that power. Ní orúkọ Jésù, àṣẹ ọ̀run tí máa mú irúgbìn dàgbàsẹ́. Ní orúkọ Jésù kó bàlẹ̀ ayé mi. Somebody pray. Olúwa rán àṣẹ náà sí ayé mi lọ́wọ́. Látó kayaraba súntó yaba. Lénkató reba sínko tó yaba. Lántó kayaba gazingaba. Mọ́lọ́n lanu kò sọ fún Jésù lọ́wọ́. Àṣẹ ọ̀run èyí tó máa ń jẹ́ kí irúgbìn dàgbà. Olúwa jọ̀ọ́ bàlẹ̀ ayé mi. Let it rest upon my life. Let it rest upon my home. Let it rest upon my family. In the name of Jesus. Kó bàlẹ̀ ọ̀nà mi. Kó bàlẹ̀ iṣẹ́ mi. Kó bàlẹ̀ ayé. Àṣẹ Ọlọ́run èyí tó máa ń mú irúgbìn dàgbà. In the name of Jesus. In Jesus' name we pray. Ẹ porúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Lord, arise to help me. Ó ní kí Olúwa kó dìde. Ó ní kí àwọn ọ̀tá rẹ̀ sì túká. Fún àwọn tó kórìíra rẹ̀ kan sì sálọ níwájú rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde kó ràn mí lọ́wọ́. Olúwa dìde kó gbè mí níjà. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kẹ́ sọ fún Ọlọ́run kí Ọlọ́run Ísírẹ́lì kó dìde. Olúwa dìde ràn mí lọ́wọ́. Olúwa dìde kó gbè mí níjà. Ẹ pe orúkọ Jésù. Bí kí Ọlọ́run kó dìde kó ràn ayé wa lọ́wọ́. Ọlọ́run sọ fún Jésù dáadáa. Olúwa dìde ràn mí lọ́wọ́. Olúwa dìde gbè mí níjà. Ọlọ́run pe Jésù mi tẹ̀wá. Ẹ pe Jésù fún ìgbèníjà ọ̀run. Ní orúkọ Jésù. Olúwa dìde ràn ayé àwọn èèyàn yìí lọ́wọ́. Olúwa dìde gbè mí níjà. Ẹ sọ fún Ọlọ́run alààyè kí ìrànlọ́wọ́ kó dé, kí ìgbèjà ọ̀run kó ṣẹlẹ̀, kí ogun alénimọ́dẹ̀ yìí kó padà ní orúkọ Jésù. Kó ogun ajírégbé abáríjẹ́, ogun tí ò fẹ́ kí àdúrà yẹn gbàṣẹ́, ogun tí ò fẹ́ kí ẹ̀ṣẹ̀ àdúrà rẹ kó dé ní orúkọ Jésù. Olúwa dé gbè mí níjà. Olúwa dé jà fún ayé mi. Somebody pray that Lord God of heaven to fight for you. In the name of Jesus. Kí Ọlọ́run Ísírẹ́lì kó dìde fún ìgbèjà láti ọ̀run wá. Ìgbèjà tí ó mú oore jáde. Ìgbèjà tí ó mú èso jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde fún ìgbèjà mi. Làṣíkàyàbá. Lòsóńtìyàbá. Màgúzàkàyàbá. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì dìde fún ìgbèjà mi. Óyá. Lòṣíkàyàbá yé. Ropotokayababa. Ẹ pe orúkọ Jésù. Dé fún ìgbèjà ayé mi. Ní orúkọ Jésù. Dé fún ìgbèjà ayé mi. Ọlọ́run ńlá ló gbàdúrà. Sọ fún Ọlọ́run kó dé fún ìgbèjà rẹ lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Kí Ọlọ́run kó dìde fún ìgbèjà rẹ. Ẹ sọ fún Jésù. Olúwa dé fún ìgbèjà mi. Ní orúkọ Jésù. Ràn ayé mi lọ́wọ́. Ránṣẹ́ mi lọ́wọ́. Óyá sọ fún Ọlọ́run. Kẹ́ni máa Ísírẹ́lì kó ràn ayé ẹ lọ́wọ́. Ní orúkọ kó ràn ayé yín lọ́wọ́. Kó ràn iṣẹ́ yín lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa ràn mí lọ́wọ́. Ràn ayé mi lọ́wọ́ bàbá. Olúwa ràn iṣẹ́ mi lọ́wọ́. Olúwa ràn ọ̀nà mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Olúwa ràn ayé mi lọ́wọ́. Olúwa ràn iṣẹ́ mi lọ́wọ́. Olúwa ràn ọ̀nà mi lọ́wọ́. Ẹ gbàdúrà kẹ́ béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Ìrànlọ́wọ́ tí ń dojú ti ogun. Ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tí ń lé ogun sẹ́yìn. Ní orúkọ Jésù.
Olúwa ràn mí lọ́wọ́, Olúwa gbè mí níjà. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó ràn yín lọ́wọ́, pé kí Ọlọ́run kó gbé ayé yín níjà ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́, Olúwa gbé ayé mi níjà. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ràn mí lọ́wọ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí ẹrù ayé mi bá mi gbé kúrò. Lord, take away the loads of my life. Olúwa gbé ẹrù ayé mi kúrò. Lord, take the load away of my life. Take that load of my life away. Ẹrù ayé mi. Ẹlòmíì iṣẹ́ ni ló jẹ́ ẹrù fún. Ẹlòmíì ọmọ ni ló ń gbé kiri. Ẹlòmíì àmì ìmọ̀ tó jẹ́ ẹrù fún ọ. Ìgbọ́n tí mo mọ̀ ni pé Ọlọ́run lè gbé kúrò. Ẹ sọ fún Jésù, Olúwa gbé ẹrù ayé mi kúrò. Take away the loads of my life. Olúwa gbé ẹrù ayé ọmọ mi kúrò. Olúwa gbé ẹrù ikú lórí mi. Gbogbo ẹrù àìlọ́kọ yìí, àìnífọ̀kànbalẹ̀, àìrí oríire ṣe àráláàánú gbà. Ẹ kẹ́ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, Olúwa gbé ẹrù ayé mi kúrò. Ẹ sọ fún Jésù dáadáa. Olúwa ìkàgàbàbò kòpòràbà, gbé ẹrù ayé mi kúrò. Ìwọ ẹrù tó dé ayé mi mọ́lẹ̀, ìwọ ẹrù tí ò jẹ́ ráláàánú, ìwọ ẹrù tí ò jẹ́ kí olóore wá mi rí, gbogbo ẹrù tí ò jẹ́ kí n débi tó yẹ kí n dé lásìkò, gbogbo ẹrù lórúkọ Jésù tó jẹ́ ìfàsẹ́yìn fún ayé ẹni. Ẹ pe orúkọ Jésù. All the loads of your life that weigh your dream down, that weigh your life down. Can you lift your voice and pray that Lord God of heaven to take those loads away in the name of Jesus? Lift your voice and begin to pray to God. Orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbà, Olúwa gbé ẹrù ayé mi kúrò. Ìwọ ẹrù olórúkọ Jésù, èyí tó dàbí ìtìjú fún mi, ní orúkọ Jésù. Latonkayaba, Lakontokulusia, Leprendo Sikayaba. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹrù ayé mi parẹ́. Ó yá tán lónìí. Olúwa gbé kúrò. Olúwa gbé kúrò. Ìwọ ẹrù ìtìjú, Olúwa gbé kúrò. Ní orúkọ Jésù. Olúwa gbé kúrò. Ìwọ ẹrù ẹ̀gàn. Ask the Lord to take away those loads away from your life. Take away those loads away from your children. Take away those loads away for everything concerning you. Ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹrù wo ìparẹ́ lónìí. In Jesus' name we pray. I hope you are praying. I hope you are there. You can be a blessing by sharing that thing and say amen. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run àníṣe lọ́wọ́ ọwọ́ ọ̀tún ńlá, ọwọ́ rẹ tí ò kú, Olúwa nà sórí ayé mi lónìí kó fà mí jáde. Lọ́wọ́ òkè ìṣòro, ẹ gbé orúkọ Jésù nínú kòtò ìṣòro sẹ́. Olúwa nà ọwọ́ rẹ tí ò kú yẹn jáde. That hand that is not short, nà jáde nítorí ọ̀rọ̀ ayé mi. Olúwa nà ọwọ́ tí ò kú jáde láti yí ire kó gbáre rẹ fún ọ. Olúwa nà ọwọ́ tí ò kú jáde láti wá rí ayé mi rí fún àwọn ọmọ mi sẹ́. Gbogbo eré tó jẹ́ pé kó jẹ́ tọmọ ẹ láyé, ìtí ayé gbẹ́sẹ̀ lé. Can you pray? Bí kí Ọlọ́run Ísírẹ́lì kó nà ọwọ́ agbá jáde láti lè múre náà wá, láti lọ mú ayọ̀ náà wá. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọwọ́ agbára ni kó nà jáde bàbá láti lọ gbẹ̀tọ́ mi fún mi. Ní orúkọ Jésù. Ọwọ́ agbára ni kó nà jáde bàbá kó mú ẹkún ayé mi kúrò. Somebody pray. Can you say to God? Ọwọ́ agbára ni kó nà jáde ní orúkọ Jésù. Ọwọ́ agbára látòkè ọ̀run wá ní orúkọ Jésù. Èyí tó ń jẹ́ kí ẹ̀tọ́ ẹni bọ́ sí fún ẹni. Somebody pray. Ní orúkọ Jésù. Ọwọ́ agbára tí ò jẹ́ kí n gbàbànú àdúrà. Ọwọ́ agbára tí ò jẹ́ kí n wá lásán. Olúwa nà jáde. That you will not seek the Lord in vain. That you will not seek the Lord in vain. Somebody pray.
Lord, stretch forth that hand. Náwó agbára náà jáde. Olúwa náwó agbára náà jáde. Olúwa náwó agbára náà jáde. Somebody pray. Sọ fún Jésù. Olúwa náwó ìṣẹ́gun náà jáde. Ní orúkọ Jésù. Olúwa náwó ògo náà jáde. Olúwa náwó ẹwà náà jáde. Ní orúkọ Jésù. Ọwọ́ agbára ńlá. Ọwọ́ ògo látọ̀run wá. Olúwa náà jáde. Ó yá sọ fún Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Kẹrin máa ń sọ èdè náà jáde. Ọwọ́ agbára látòkè ọ̀run wá. Olúwa náà jáde. Ọwọ́ agbára tí ó mú ìbùkún wá sórí ayé mi. Ọwọ́ agbára tí ó mú ọmọ mi. Ọwọ́ agbára tí ó mú ìbùkún wá sí ọ̀nà mi gbogbo. Ọwọ́ agbára tí ó ṣe àtúnṣe ńlá nínú ayé àwọn èèyàn yìí bàbá. Olúwa náà. Olúwa náà. Ẹ pe orúkọ Jésù. Náwó agbára yẹn náà jáde. Náwó agbára yẹn ní orúkọ Jésù. Náwó agbára yẹn ní orúkọ Jésù. Náwó agbára yẹn. Somebody pray. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ìgbà táwọn ọmọ Ísírẹ́lì mú Fílístínì ìgbà táwọn Fílístínì tó mú Sámúẹ́lì wọ́n gbé lọ sí di òòṣà wọn láti dojú tì í láti fa ayé ẹ̀ sí yẹ̀yẹ́. Ẹnìkan fẹ́ kó gbàdúrà gbogbo ibi tá a bá rí ìpín ẹ̀mí mọ́ gbogbo òkùnkùn tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ sí ayé mi. Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀ lónìí. Ibikíbi tá a bá rí ìpín ẹ̀mí mọ́ gbogbo ipá òòṣàkóòṣà ìta bẹ̀ lọ́wọ́ ẹ̀ sí ayé mi. Nǹkan kan ni Báláámù àti Bálákì ó ní create an altar láti fa àwọn ọmọ Ísírẹ́lì rèé. Ó ní ṣe pẹpẹ láti fi wọ́n bú. Ẹ porúkọ Jésù. Pẹpẹ òkùnkùn, pẹpẹ ọ̀tá, pẹpẹ níbí ní orúkọ Jésù lórí ayé mi èyí tí ayé gbé kalẹ̀. Ọ̀run bì wó. Olúwa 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 bì wó. Ẹ porúkọ Jésù. Kàdágàdàrà. Óyá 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 óyá. Porúkọ Jésù. Olúwa bì wó. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa bì pẹpẹ náà wó. Pẹpẹ òkùnkùn. That altar of evil. That altar ní orúkọ Jésù. Pẹpẹ òòṣà èyí tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé mi ní orúkọ Jésù. Látòkò yàlábàgàbà. Ẹ po orúkọ Jésù. Ó yá sọ fún Ọlọ́run. Pẹpẹ òkùnkùn ní orúkọ Jésù. Ó yá bì wó. Ó wá bì wó. Azọlọ kí Ọlọ́run kó bì wó ní orúkọ Jésù. Ọlọ́run kó bì wó ní azọ to destroy every altar of evil. Altar of evil over your life. Ẹ pe orúkọ Jésù. Pẹpẹ níbí ní orúkọ Jésù. Olúwa bì wó. Olúwa bì wó. Olúwa bì wó. Olúwa bì wó ní orúkọ Jésù. Olúwa bì wó ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa bì wó. Olúwa bì wó. Olúwa bì wó. Olúwa bì wó ní orúkọ Jésù. Ask the Lord to destroy them. Every altar that hold your dreams, that hold your life, in the name of Jesus. Every altar of evil. Pẹpẹ níbí. Pẹpẹ ní òkùnkùn. Olúwa bì wó. Pẹpẹ níbí. Ní orúkọ Jésù. Ètò ẹ fi àkókò ayé ẹni ṣòfò. Ètò ẹ kí ọjọ́ lọ máa yẹ lọ́wọ́. Ask the Lord to destroy those altar of evil in your life. Ní orúkọ Jésù. That altar of evil. Ní orúkọ Jésù. Olúwa bà pẹpẹ náà jẹ́. Ọlọ́run lanu gbàdúrà. Olúwa bà pẹpẹ náà jẹ́. Ọlọ́run lanu gbàdúrà. Olúwa bà pẹpẹ náà jẹ́. Pẹpẹ bí níbi. Ní orúkọ Jésù. Latoya lamakayaba. Ní orúkọ Jésù. Latikere musitiaba. Ní orúkọ Jésù. Olúwa bà pẹpẹ náà jẹ́. Ní orúkọ Jésù. Oya ask God to destroy that altar that is robbing you of blessing, that is robbing you of glory. Ní orúkọ Jésù. Pẹpẹ tí ń jayé mi lólè. Pẹpẹ tí ń jayé ọmọ mi lólè. Ní orúkọ Jésù. Pẹpẹ tó dìde máa yé mi. Ask God to destroy that altar in the name of Jesus. Pẹpẹ náà Olúwa ó bá ìwọ pẹpẹ náà wí o. Ìwọ pẹpẹ níbí. Ní orúkọ Jésù. The altar of evil. Pẹpẹ níbí. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́.
Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́ ní orúkọ Jésù. Ask God to destroy that altar of evil. Pẹpẹ ikú, Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù sí. Olúwa wa Olúwa bá mi dá padà. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run, èmi kì yóò kú kankan bí kò ṣe yíyè. Ẹ sọ fún Ọlọ́run, ìwọ ikú àìtọ́jọ́ ò ń ṣe tèmi o. Èmi kì yóò kú ikú kan bí kò ṣe yíyè. Ẹ pé orúkọ Jésù, I shall not die but live now to declare the glory of God. Èmi kì yóò kú ikú kan bí kò ṣe yíyè. Olórin yẹn sọ pé alààyè ló máa yìn ọ́ o bàbá. Alààyè ló máa yìn ọ́ o ọmọ. Òkú tó ti kú kò lè yìn ọ́. Alààyè ló máa yìn ọ́ bàbá. Òkú tó ti kú kò lè yìn ọ́ o. Alààyè ni ó máa yìn ọ́ bàbá. Nínú ayé yìí, alààyè ni máa yìn. Ẹni tó kú kò lè ṣe nǹkan kan mọ́. The dream is over on this earth. Ìrìn àjò ẹ̀ parí, ìran rẹ̀ parí, ìran tó ní ó parí, because you can only do things when your spirit is alive in the body. So when the spirit departs from the body, it only remains the body, and the body cannot praise him alone. Hallelujah. And the body cannot praise God alone except when the spirit is there. Ẹ pé orúkọ Jésù, ìwọ ìpinnu ikú lórí mi, Olúwa yí dànù. Hezekiah wọ́n ní ó kú, ó sọ fún Ọlọ́run pé kò tó bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ o. Olúwa sì gbọ́ ìpinnu ikú, Olúwa yí dànù. Bó ṣe pé ọkọ ọdún yìí fẹ́ parí, gbogbo ète ikú, Olúwa bàjẹ́. Gbogbo àbá ikú, Olúwa bàjẹ́. Ẹ pé orúkọ Jésù, gbogbo ète ikú, Olúwa bàjẹ́. Gbogbo àbá ikú lórí ọ̀rọ̀ mi, Olúwa bàjẹ́. Ọlọ́run ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nígbà tágbára. Gbogbo ète ikú lórí mi, Olúwa bàjẹ́. Gbogbo àìbá ikú lórí mi, gbàdúrà kọ́lọ́run kó yí dànù, kí iṣẹ́ yẹn lè bọ́ sí o. Pé kò lè rọ́mọ bí yẹn o. Ní orúkọ Jésù, kí yẹn pé kò lè rí ìwé ìgbélu yẹn gbà kẹ́yìn. Gbogbo ète ikú lórí mi, Olúwa bàjẹ́. Ẹni tó kú kò lè bímọ o. Rípa tó yába, kò lè lọ́kọ, kò lè rí gbogbo ète ikú fún ìran mi. Ní orúkọ Jésù, ọ̀run yí dànù. Olúwa yí dànù. Ọ̀run gbè mí níjà. Olúwa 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 gbè mí níjà. Ẹ pé orúkọ Jésù, ìgbèjà ọ̀run kó ṣẹlẹ̀. Ní orúkọ Jésù, ìgbèjà ọ̀run tí ó dá ẹ̀tọ́ mi padà fún mi. That will return my glory back to me. In Jesus' name, we pray. Nígbà alákòókò. How many of you know we are fasting today and we are seeking the face of God? And how do we do that? Later on, I'm going to, like this, if I'm supposed to use 1 hour, I'll use 30 minutes. And I'll use another 30 minutes on Zoom. So to them that have, but not now. It's 2 p.m. now, so I have to be back by 6. So do the 30 minutes, and we do later on. I'll open the line on Zoom. So anyone that have your request, you have your prayer request, your prayer. So we are doing agreement. I'm agreeing with you upon your request. Hallelujah. So that's what we are going to do. And also we seek the face of God by fast also to your own. I don't know. It depends your strength. I will not say to exact time because I don't know your strength. But make sure that your heart is open to God to seek the face of Him. And so that's what I was going to do. That's why I told us to have the Zoom. I can only do the prayer of agreement on Zoom. I'm not going to do that on any Zoom there.
He can call me on the not call me on the phone when but when I'm live. Hallelujah. And I know the Lord your God will do great things. Èsì àdúrà rẹ yóò dé kankan. Ẹ porúkọ Jésù. Olúwa dá mi lóhùn. Ojúmọ́jò tì mí. Olúwa dá mi lóhùn. Mú ìtìjú mi kúrò. Ask the Lord, Olúwa dá mi lóhùn. Èsì ayọ̀ kó jáde fún mi. Olúwa dá mi lóhùn, ìwọ ọ̀nà mi là. Ẹ porúkọ Jésù, kọ́lọ́run kó dáhùn. You want God to answer. Olúwa dáhùn kankan. Ask the Lord, Olúwa dáhùn kankan. Ní orúkọ Jésù, Olúwa dáhùn kankan. Somebody pray that Lord should answer speedily, quickly, in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáhùn kankan. Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn, Olúwa dáhùn. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáhùn kankan. Olúwa dá mi lóhùn, speedily answer me. Ẹ pe orúkọ Jésù. Àdúrà mi jó gbà. Àdúrà mi jó gbà. Àdúrà mi jó gbà. Ẹ pe orúkọ Jésù. Àdúrà mi jó gbà. Ẹ pe orúkọ Jésù. Ó yá kí n rógo tèmi lù sẹ́. Àdúrà mi jó gbà. Kí ni òun kó dùn? Ẹ pe orúkọ Jésù. Olúwa kó gbọ́ àdúrà yín. Olúwa gbọ́ àdúrà mi. Ìwọlẹ̀kùn mi ṣí sílẹ̀. Gbogbo ore gbogbo tó jẹ́ ti ẹsẹ̀ kó bẹ̀rẹ̀ sí wá gbogbo ore gbogbo ní orúkọ Jésù èyí tí ẹ kẹ́ fi ṣògo. Gbogbo ore gbogbo lórúkọ Jésù. Kí Ọlọ́run kó mú gbogbo ore gbogbo wá. Àdúrà mi gbà. Ẹ pe orúkọ Jésù. Wọ́n ò gbẹ o. Orúkọ Jésù, Jésù, Jésù. Jọ̀ọ́ gbàdúrà mi. Bàtí
Jésù ayé mi náà ń fẹ́ ìsì Olúwa o ayé mi ń fẹ́ ìrànlọ́wọ́ pé Jésù sẹ́ ayé mi náà fẹ́ rí ògo ńlá sọ fún Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́ kò gbúdọ̀ kájẹ́ ayé tẹ kò gbúdọ̀ kọ ayé rẹ sílẹ̀ kí àdúrà tiẹ̀ náà gbàṣẹ. Olúwa dìran ayé mi lọ́wọ́ sọ fún Jésù àárọ̀ ẹ dìde fún ẹ dìde fún ìgbéga ayé mi kí ohun rere kó ṣeé ṣe fún mi láyé ẹ sọ fún Ọlọ́run ó fẹ́ bímọ ó fẹ́ lọ́kọ ni ẹ jẹ́ kí ohun rere ṣeé ṣe fún mi àwọn kan rí kíní yẹn ṣe ẹ pe orúkọ Jésù ẹ jẹ́ kí ohun rere ṣeé ṣe fún mi láyé Ọlọ́run ẹ pe orúkọ Jésù dáadáa Olúwa ẹ jẹ́ kí ohun rere ṣeé ṣe fún mi ní ayé ẹ jẹ́ kí ohun rere ṣeé ṣe fún mi ní ayé ẹ pe orúkọ Jésù makadorobo sutayaba kayaba leprendo sukatayaba makoto raba kazakayaba leprendo sukatayalaba sintilebo ẹ pe orúkọ Jésù kedora bakasantiyaba rapasu kotore masiketelebo ẹ pe orúkọ Jésù ẹ jẹ́ kí ohun rere kó ṣeé ṣe fún mi Ọlọ́run sọ fún Jésù sẹ́ Olúwa ẹ jẹ́ kí ohun rere kó ṣeé ṣe fún mi ẹ bá pe Jésù bí tẹ́ wà Olúwa Ọlọ́run Ísírẹ́lì ẹ jẹ́ kí ohun rere kó bọ́ sí fún mi Olúwa Ọlọ́run Ísírẹ́lì ẹ jẹ́ kí ohun rere ní orúkọ Jésù àti bímọ ni o báwọn kan bímọ báwo ti wo òfẹ́ kí ló fẹ́ agbára òní òfẹ́ kí wọn náà wá rí tiẹ̀ bí ẹ ṣe báwọn kan lọ́kọ agbára òní òfẹ́ kó wá rí tiẹ̀ bí tí òfẹ́ kó wọn náà lọ́kọ báwọn kan ríwèé ìgbélùú agbára òní òfẹ́ kí wọn náà wá rí tiẹ̀ gbà ẹ jẹ́ kí ohun rere kó ṣeé ṣe fún mi Olúwa fi oore ràn mí lọ́wọ́ bísínẹ́sì yẹn kó gbòòrò kó bọ́ sí àìdíà yẹn fún oore yẹn kó wá látọ̀run wá àwọn kan rí ṣe bẹ́ẹ̀ eri amakoso ndoyama usakaya kaya le prendo koto li makaparo satalaba gbogbo èèyàn tó jókòó lórí rí ayé yìí gbogbo tó jókòó sórí ògo yìí gbogbo àwọn èèyàn kà tó kórajọ tó jókòó sórí ògo Olúwa lé wọn jìnnà Olúwa lé wọn jìnnà Olúwa lé wọn jìnnà gbogbo èèyàn tó kó ẹ̀yìn tó jókòó tó kó ẹ̀yìn ní orúkọ Jésù Olúwa lé wọn jìnnà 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 gbogbo alágbá tó kọ ẹ̀yìn sí oore rẹ ìka bàbá bó kó parusata gbogbo alágbá tó kọ ẹ̀yìn sí ògo rẹ laprendo sikalaba gbogbo alágbá tó kọ ẹ̀yìn sí ògo ayé mi ní orúkọ Jésù Olúwa fi ojú wọn Olúwa tú wọn ní àṣírí Olúwa fi ojú wọn wá Olúwa tú wọn ní àṣírí ẹni máa ń sọ ẹni gbogbo èèyàn tó kọ ẹ̀yìn sógo mi tó kọ ẹ̀yìn sí ògo ayé àwọn èèyàn yìí Olúwa fi ojú wọn Olúwa tú wọn ní àṣírí Olúwa bà agbára wọn jẹ́ Olúwa bà ìmọ̀ wọn jẹ́ Olúwa yí ète wọn dànù ní orúkọ Jésù náà ayé àwọn èèyàn yìí oore kó bọ́ sí fún yín oore kó ṣeé ṣe oore kó tẹ̀ yín lọ́wọ́ ojú ọ̀dúrà ò ní tì yín ẹ níṣe láṣẹ tí o Ọlọ́run yóò gbọ́ ẹ̀bẹ̀ yín Olúwa yóò dá sí Olúwa yóò gbọ́ ọ̀run yóò gbà fún yín àkókò ayọ̀ yín yóò dé àkókò ayọ̀ yín yóò farahàn ẹ rí ohun tuntun lò ẹ rí ìgbà tuntun wọ̀ ní orúkọ Jésù Olúwa kó ṣe àánú Olúwa kó pọ̀ àánú Olúwa kó pọ̀ ní gbogbo ọ̀nà ẹ rí ọwọ́ Olúwa ẹ rí ọwọ́ ògo Olúwa bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa àmín lórí ìbéèrè yẹn lórúkọ Jésù ẹ̀ ní jìyà mọ́. Upon that request, you will not suffer over it anymore. Say that amen. Upon that your request, you will not suffer over it anymore. Ẹ ní jìyà lórí ẹ̀ mọ́. Àánú kó dájú. Bẹ́ẹ̀ ni orí ọ̀fẹ́ kó pọ̀ sí. Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah. So I told us that I'm going to be on Facebook, but just to pray with you, but
to pray normal regular thing, but the prayer of agreement is going to be on Zoom. So if you don't have it, so once you can join, if you are using internet to join, except you don't know how to use it, maybe mo pe mi mo bó ṣe ń lo Zoom o, bóyá tẹ́ bá pè mí, and I will just tell you what to do, or I'll accept that. But if you know how to use it, please don't. Let's. The Zoom is. I put the Zoom there. I'm going to tell us when to join, and you come on that Zoom. So I pray with you. You know, so I will not. Where I'm live. You know, I don't want to. I want to just take your request. Come on your Facebook or YouTube, so you can able to. I can talk to you, and you can talk to me back. Hallelujah. So you can join on Zoom, but not now. So that's going to be in the morning. I will give us a time after the prayer section in the morning. So okay, join me at also time. And remember, we are fasting and praying together. So you can do that. So and the prayer of agreement is that what I mean, the prayer of agreement, you tell me. That's why sometimes you can, even though I'm on Zoom, you can still call me on phone. I'll hear, so I listen to you. If you don't want to talk loud to everyone, it's okay with me. And so I can put my phone beside me, and I can still listen to you when you are on Zoom with me. Hallelujah. It can be me one-on-one. You can tell me by yourself. So we both agree on that prayer. Hallelujah. Praise the Lord. If you come on to me, it's okay. I understand that. So, but he has to be on Zoom. I have to open the Zoom lines for us to do that. But I can still pray we pray a prayer section, but there was for you to call and to agree. That should be on Zoom. Except you don't know how to use Zoom, you don't have a Zoom, so and that's a different case entirely. And make sure that you don't have it. And I know the Lord your God will do great things. No àdúrà as you seek the Lord bá ṣe wá Ọlọ́run ó láwọn tó wá òun ní orí o Ọlọ́run jẹ́ kí àwọn èèyàn tó wá ọ ní orúkọ Jésù kan rí ọ ìwọ Ọlọ́run Ísírẹ́lì jẹ́ kí gbogbo ogun tó wọnú àdúrà ẹ̀ palẹ̀ rẹ̀ mọ́ má jẹ́ ogun kankan bá ẹnikẹ́ni jáde jẹ́ kí ìrànlọ́wọ́ kó dé jẹ́ kí ìrànlọ́wọ́ kó dé jẹ́ kí àánú kó farahàn jẹ́ kí ògo kó bú jáde. Olúwa ṣìyanu ayé àwọn èèyàn yìí jẹ́ kí ọwọ́ wọn kó kan orí ńlá bó ṣe ń lọ báyìí lórúkọ Jésù Olúwa kó bá yín jáde kójú má ṣe tì yín o kí níbi àdúrà lórúkọ Jésù kẹrí tì yín ṣe ìwọ ló ní ká má lọ lé aláwo ó ní ká má ṣoògùn ó ní ká má gbẹbọ torí pé wọ́n ti gbé ẹbọ ó ti fẹ́ bọ ara rẹ̀ rúbọ ó ní pé ká má tọ̀ Ọlọ́run mìíràn lọ làwọn èèyàn fi tọ̀ ọ́ wá Ọlọ́run àwọn èèyàn tó wá tọ̀ ọ́ wá o jẹun rí ìwọ jẹ́ gbogbo àwọn èèyàn tó tọ̀ ọ́ wá ìwọ ló ní ká má ṣe bẹ́ẹ̀ náà a sọ pé bẹ́ẹ̀ ni ok jẹ́ gbogbo àwọn tó wá tọ̀ ìwọ Ọlọ́run wá jẹ́ kán rí ìwọ Ọlọ́run lórí ohun tó ń sọ yẹn ìsìnkú ṣẹlẹ̀ olórogún olùdènà kó kúrò olórogún ìdíwọ́ kó fi ọ̀nà lẹ̀ lórúkọ Jésù as you seek the face of God. Let mercy of God prevail over every request in the name of Jesus. Kí iṣẹ́ yín kó ní àdùn, kó ní ire lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tágbára wa. Amen. So that's the Zoom line. So that's when I say, oh, I'm now on the Zoom. You can call me on the Zoom. So write your request. Nǹkan báyìí nígbà gbàdúrà fún bẹ́ẹ̀ méjì ni kò ń ṣe àkójọ bíi 30 o. Hallelujah. No. Just shoki to regular. So just pray in the name of Jesus. We are down and we stand on the word of God and let's see what God. People lose of we are just following scripture. We are just following the word of God. Okay, ìṣọ̀kan mi pé mo mọ̀ ẹni ẹ náà mọ̀ ṣáájú sọ pé okay nǹkan báyìí la jọ ń gbàdúrà fún ó ní ọ̀run yóò gbọ́. So let's put God to test upon his word. Ká fi Ọlọ́run sí orí ọ̀rọ̀ ẹ̀ and that's what it is and let's see what he's going to do and I know that he will honor his word kò ní kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ pé mi sọ bẹ́ẹ̀
mọ̀ pé yóò sì ṣe bẹ́ẹ̀ ni yóò sì rí Olúwa kó yọ omi ẹ sínú ẹni tó wọ́ ọmọ kó rọ́mọ bí o aláìsàn kó gba ìwòsàn ìjáde yín lórúkọ Jésù kó já fún ire ẹ ní bọ́ sọ́wọ́ ikú lórúkọ Jésù àrùn ìsìnkú ò ní á bọ̀ kọ́lọ́run kó dá padà bẹ́ẹ̀ ni yóò sì rí Jésù Olúwa wa àmín àmín àmín. See you in the morning by God's grace. So I open the line for us. I'm not going to do that tonight because it's too late. Let's see what's going to happen later on. Maybe so we just start with that. Let's see. God bless you. Bye-bye. Lord